Olufimo fun ọjọ. O ti baba yo so Jamiu mi lo. Para fa no to la dia. Adam Allah ya ta. O ti baba mi tin da to Saheed Osupa. O le ro music. Mi baba le ko ni o le. Ori igba ti mo ri ori lo ni jogo. Pe ti ki ma ko ri. Oh, o sa Olufimo Olohun wa ayo ma lo bara ara to ra pa baba ni so ye wa da Olohun wa ayo ma lo bara ara to ra pa baba ni so ye wa da ori pe oni mu dido moriya eti mu badun ori ga o le ya baba da kun da go da ko lu anlo oni mu dido lo moriya Eti nu obadu ori ga o le ya baba da ko da go da ko do anu mo lo lu fi mo gbo ga mo lo lu fi ma ni lu le ga ko go na ja ni koko gbogbo agbaye ma ni mo ni ti se ko wa nbi ma tun ne ko agaga ibi tin ti jade wa nte mi mo lu je ro mi ife lo odo do ti wa Olohun oba mama jamu nira laye tawa ilai wa idu inira oda lara olohun jabi nira mo ni gbogbo ni si me jabu pe ta we to wole o sa pale to de ba wa pelu dunu o ope da o ta we yi o soju a o fi yo won ta de si oba lawura a fi gboruko oba o pe egani Olufimo ẹja dúpẹ́ kàwé tó wọlé oṣù àpálẹ̀ tó dé bá wa pẹ̀lú dùnú o ọ̀pọ̀ ló wà táwọn èyí ò sójú o a ò fi ọ̀rọ̀ kábíyèsí ọba láwùrà a fi gbórúkọ ọba òkè ẹgbẹ́ ni. Mo wá lọ́lùfimọ̀ ẹjẹ́ ká dúpẹ́ ọpẹ́ ló yẹ wá Olufimọ̀ ọpẹ́ ló yẹ wá o ẹjẹ́ àdúpẹ́ fún ti àwọn ẹ̀rọ ọmọ ọ̀dà náà tó bá wa láyé. Mo mọ ọ̀pọ̀ lájọba àwẹ̀ tó kọjá lọ́dún tó kọjá tó ṣe pé wọn ò ní àǹfààní látìgbà wẹ̀ yìí àwa táwa ní àǹfààní látìgbà wẹ̀ yìí kìí ṣe pé a fi ń yàn wá ọba ìlàyí a fi ń gbórúkọ sátìgbà ọba ara ni. Olufimọ ẹjẹ́ ká dúpẹ́ ọpẹ́ ló yẹ wá Olufimọ ọpẹ́ ló yẹ wá ẹjẹ́ àdúpẹ́ fún ti àwọn ẹ̀rọ ọmọ ẹ̀dá náà tó bá wà láyé. Wọ́n gba ọmọ ọlọ́run o kárí àgbáyé àlọ́wọ́ ọlọ́run fà o kárí àgbáyé wọ́n á ní tẹ́lẹ̀wà àkọ́kọ́ nínú Ramadan wọ́n sọ pé ìtẹ̀ ìgbẹ́ ní jẹjẹ́ wọ́n ṣe wú èlò ọ̀bẹ lọ́hùn lókè ọba ìlàyí dákun wá ṣe pé ìbẹ̀rẹ̀ fáwọn mi ní bàbá wá kéka ìyẹ̀rẹ̀ fáwọn mi ná. Olufimọ ẹjẹ́ ká dúpẹ́ ọpẹ́ ló yẹ wá Olufimọ ọpẹ́ ló yẹ wá ẹjẹ́ àdúpẹ́ fún ti àwọn ẹ̀rọ ọmọ ọ̀dà náà tó bá wà láyé. Mo ní bá ṣe lẹ́tà káàkiri ìgbésẹ̀ yìí mo ní bá ṣe lẹ́tà káàkiri Olufimọ ìgbésẹ̀ yìí o. Àtúnláwọ̀ olórí tó ṣe yẹn gbọ̀n láwùjọ. Bàbá Jide Ẹlẹ́yà ṣòun sani president wa. Wàsílẹ̀ ọ̀yìn mo ní gómìnà sani wọn. Aláùsọ Akinrun Ṣèmí Dẹ́bùtì Ṣàbáwọ̀ Dẹ́bùtì gbọ́nà Olufimọ ní Èkó. Màsúrù ìyáni olórí tó mẹ́tọ́ máa ní. Àwọn ìyáni olóko olórí tó mẹ́tọ́ ní wọn. Àfà Ismail Àṣàwọn ní Míṣàmà wa. Takuro ní state ká tó wá sí council wa. Principal Ndini Adeyẹ Ẹ̀rọ number one. Number one fàwa lẹ́gbọ́ central ni. Bàbá wa ní kí Ẹ̀ṣàwọn sani fáwọn ẹ̀ṣọ́. Àkúrò Akinrun Ṣẹ́mà Kọ́mìtì làwọn. Adéṣínà Ìdè láti Ìfẹ́lódùn wa. Fìmọ̀ ṣáṣẹ́ pẹ̀lú ìlú fẹ́ràn ìjà làwọn jẹ́. Gbogbo ẹ̀yin nígbà pẹ̀lú ìgbà rẹ̀ rẹ̀. Bàbá mi ò ṣubúpa bí lọ́gbọ̀n yìí ni ìbò akọ́lẹ́gbẹ́sà yìí ni ìbò àgbà àti ìrù bàbá.
baba si iya owo baba ko bi mi baba gogo gba to ba ti ro to nbo wa to nbo to mo wa lori ore ise te ba na te ba mo ti ba sore ise mo be lohun loke ko ma ba mi panama ko ba na mo ko su ka sa yi bi ko ba na mo fu di lodo mi si ko o bu wa sare pe ko lo ma ma je ri sai be si ba o ni ti o si o te